ese ponju po gba te ba dori oke teniyan mi so pe oun kan mo mo so ra un sinu biribiri to lohun ran un ni Jesus Christ ha eniyan mi file le o sako nle tomo tomo pe ko gan ti e du emi oun na ba ti orowo jemule so orowo jemule esa won po lori oke ojo kan jo ma de be ri bi mo tu se n ba yin soro yi de ba ri pe pos po wo ti mo nko lo sori oke lo wa nu pos mi ti mo tu fun be ni fun awon to to aki yes sir ko so nje awon eyan so fa onje mi yan su e lo si north excuse awon kan wa lati taraba lati nasarawa lati sokoto awon kan wa lati kanu kaduna si ipade ta se koja isa daddy won royin omi jabo loju mi ni pe daddy pe ah pe ni ile yoruba ta se wa pe alafia lawa o ya pe inira po lohun yen o pe inira po sa oku to ti ku ti won gbe lo si mortuary o tun ri inira ninu morgue ninu morgue ka won le kan ma sa dede mortuary won ti yo part kuro lara oku to ti ku sa fa won si mu awon kan labe okuta ni morgue wa yo mo ti n bo ti pe e won ma n ta owo ika so da fe gbe oku yin won fi gloves won ni je ke mo kan fi gi ha won se ba won alagbara ilo wa ndi e ẹgbọn nkan táwọn ọdọ dà káàkiri gbogbo ìlú ṣé tí wọn bá wà nínú ẹkọ tí ẹkọ dúró tí wọn tẹkẹ àwọn ọmọ tí wọn tẹkẹ àwọn tí wọn ráyè ìranu ní. Igbó pọ̀ sà. Ẹ́ igbó àti ìwọ́de burúkú. Wọ́n mú ìgbà tẹ́ ẹ̀ bọ́ lẹ̀ lẹ́ka àwọn kan mú tọ́jọ́ kò síwájú lẹ́mẹ̀. Ẹ̀mú tó mú gbó mẹ́sà gbogbo àwọn àdúgbò làwọn ọmọ èké tẹ̀ wà tó mú gbó ń sìn. Wọ́n mú ìyàwó ilé mú wọ́n gbé àdúgbò kan ní ìṣẹ́rí ní Kọ̀túnbẹ kí wọ́n pe bí ilé ìwé. Gbogbo bẹ tẹ ẹ bá lọ sí gọvnọ road ní kọtún ilé igbó ni tẹ ẹ bá lọ sí gowan estate pé ẹ fẹ jáde sí okùn ọlá tẹ ẹ bá gbanú gowan estate ẹ fẹ jáde sí ìsọjí igbó ni sà mò ń bẹ ọlọ́run fún ìyípadà orílẹ̀-èdè yìí ẹ̀sà atrocity ti pọ̀ jù nínú ìjọ ṣe bí ti ìgboro ohun tó ń ṣẹlẹ̀ nínú ìjọ kọjá ti gboro sà. Jesus.
won fe ke ba omo soro awon obirin obirin kan lo ko sade dija ile ijo meta o lohun ba jasun won de fun ni 1.2 million boy igba ta olopa awon asin to nu iro tun ni oni won ni egbo ise ta obirin tun se leko ati dubai aja olowo ni won ba sun won ni awon kin lo si dubai lati ba ojo yes sir so in je sawon ile se won ni ipin excuse sir yes sir iponju iponju ati aini lo ba won de be iponju ati aini sir ti orile ede ba wa ninu irora awon kan ti o ma sele na la re iponju ariwo ti mo npa fun gbogbo awon olori orile ede ya je awon eniyan o mu ke eniyan se ohun ti o ye ki won se iya je awon eniyan sir eski sa iya je awon eniyan o ga o baba mi ni pa iro fun yin iya ti poju enikan to tele yin lo soroke o fun mi testimony onigba onigba te de roke pe si o je fopolopo eyan won lawon iranse olohun kan loroke won de re si ja si abo right won fe le lura won sir ni ori oke kan te ti lo se pe se bi ipese fun won won be si ja lori abo en despite be eran nla nla wa lori awon right si pelu minerals otutu won de ja lori lilo won tun po sir be si ni se pe fun ra won e sa ponju po ngba te ba dori oke teniyan mi so pe oun kan mo mo so ra un sinu biribiri t'Olorun ran un ni Jesus Christ ha eniyan mi file le o sako nle tomo tomo pe ko gan ti e du emi oun na ba ti o rowo jemule so rowo jemule e sa won po lori oke ojo kan jo ma de be ri bi mo tun se n ba yin soro yi de ba ri pe pos po wo ti mo n ko lo sori oke lo wa nu pos mi ti mo tun fun bene fun awon to to aki yes sir ko so nje awon eyan so fa o nje ki showo 100 million 100 million 100 million 100 million 100 million including the minister of state for education no 100 million no for that over presidential form even ele to pere ni CBN governor no do lo tun 100 million 100 million 100 million iya nje awon eniyan ki olori wa lo mu 1 million dollar koko to ko lo sa Afghanistan awon ilu ilu ibanuje ilu ti won omo olorun ti ya de nja awon eniyan ninu ilu re awon eniyan su e lo si north excuse awon kan wa lati taraba lati nasarawa lati sokoto awon kan wa lati kanu kaduna si ipade ta se koja isa daddy won royin omi njabo loju mi ni pe daddy pe ah pe ni ile yoruba ta se wa pe alafia lawa o ya pe inira po lohun yen o pe inira po sa se bawon eniyan won mo pe nira won lu awon kowo won kowo ilu pamo eski sa won kowo ilu pamo mo gbo pe won si to gate lenujo meta sebi tori won fe dibo ni be won si border border pe won si sebi tori won fe dibo ni ah e wo sa ijoba yo le escape lowo olorun inira n ba awon eniyan iwo ijoba yi o n fiya n je awon eniyan ni area mi si ni 2 weeks ago awon almost 40 people lo n paru saye pe bill ti keje electric mo wa fa awon mo fe pa awon 2 bedroom gba 45,000 bill per month to wa ti gbe 45,000 fun elose yi to wa ti le sawo yen jo to san won ti gbe 55,000 elose to n bo to wa di gbo tun le san ile temi mo ba nepa enja olori buruku omo nepa kan ton pe ni se tokun bo loruko e ni area yen o ja ina yen ni won jo won kon ja ina won yan kakiri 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 awon ton fun bi ile mi yara meri lo abe ko si fan o akon fun 80,000 bi kon sa san won de fe fi meter si le won won fe fun won si estimated billing bi n to ba sa bi kon sa wa owo yen san owo ina gan ti jowo ile lo nsin owo ta won yan san fun ina inira ti poju sa inira ti poju even do gan oku to ku gan ke gbo bayi sa oku to ti ku ti won gbe lo si mortuary o tun ri inira ninu morgue ninu morgue ka o
won le kan ma sadede mortuary won ti yo part kuro lara oku to ti kusa fa won si mu awon kan labe okuta ni mo wa yo mo tin bo ti pe e won ma nta owo ika so da fe gbe oku yin won fi gloves won je ke mo kan fi gi hawo se ba won alagbara ilo wa die eh inira ba awon eni keyan tun ku gan inira tun se kini o tun tele lo sinu o tun tele lo sinu ira sare iwa on sare kan won ton tun yi oku jade nbe ton tun yo igun die ati gbogbe ton lo se nkan erin so won ni kushi won ni paga won ni kushi mo gi ori oku labe okuta egberun lona dota lo fe ta orisirisi bi kan gi oku ke lo mi fi yawo e se nkan kan bi etutu bi etutu inira ni oni awon daran ti won payan sogun wo losun yo foju bale ejo emi lo ti gbe ele ni osise ile igboku si to ge ori oku omo odun mefa fun baba lawo jewo labi okuta then son ele sunday to fomo re loyun o tun fe yo o tun fe yo fun halondo o fe fi oyin yen se won kan eh ele ni oko labake olojede gbajumo sorosoro lori ede oku lojiji oke ele ni ode to fi bon pa imamu ko ju pe ogunwo ina lo be se won ni opin aye de ewo moge taja basun leko then ile to wa sele won ni paga agbajumo woli gbe moto omo ijo sala labi okuta nibi to ti se to iwe odo fun bo se se odo fun bo yen loni jo fun mi ki saye se battery mi no moto o de gbe won to ti ta sala won ti won lati jo pelu to ta yen orisirisi ni awon ton se ogunwo on se ogun yen kakiri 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 gbe te ba wo paper nsin bi kon ge ori eyan kon ge apa kon ge ese excuse sir nibo lo ye ki alafia wa ki se church ni church ni sir alafia o se church mo ngba ti ti ranse olohun ba nlo moto mewa enikan soso ti won ku oro jo se iru iwa sun mo le fe wa fa won to se ru nkan bayi awon na fe duro won ni fe duro sir ko si ni a le die problem problem awon eniyan ni ijo sir ijo e sir the church ni problem awon eniyan sin ngba ti ranse olohun ba nduro ti emi o ni ti ranse olohun so pe mo need eniyan 100 11 million ti mi o si ni won tun gbe lo si 500,000 ti mi o ni won gbe ta won eyan de jade eni je mi olorun o ba sinu e se ko ni dogbon si a fe dogbon si sa o tori won na fe begbe mu be ni ijiyan lo nja ijiyan lo nja sa inira n ba awon eniyan o mu ki awon eniyan se ohun ti o ye ki won ma se ojojumo ni mo n pariwo ni te ba wo ri YouTube church ojojumo ni mo iya je awon eniyan eyin ijoba yi eyin olori yi e fi iya je e wo nkan ta awon odo da kakiri gbogbo ilu se ti won ba wa ninu eko ti eko duro ti won take care awon omo ti won take care se won araye iranu ni igbo po sa eh igbo ati iwode buru won mu igba te bo lele kan awon kan mu ton joko si waju ni mo ton mu gbo be sa gbogbo awon adugbo la awon mo eke te wa ton mu gbo nsi won mu iyawo ile mu won gbe adugbo kan ni iseri ni kotunbe ki won pe bi ilewe gbogbo be te ba lo si governor road ni kotun ni kotun ile gbo ni te ba lo si gowan estate pe fe jade si okun ola te ba gba nu gowan estate te fe jade su isoji gbo ni sa le ma ro lomoge to ma iba ba lele emundu awon to gbera won ni seniority to won mu gbo nbe erin te po ati pe olopa ri ni meran pe kon arrest awon mo kan ton mu gbo ni bi kan to pe won lo mo Jasper awon olopa yi de gbe moto de won de pe awa bi ka wa jade ka wa mu awon dodo won won ti de be won wa duro so kan ka wa jade awon fe jiwe fun won ni e awon so fun bi sori yin buru ni pe awa mo ise wa so se ti mo nse fun ologa ise be ni gbon e jawo pe won o de be on ti tojo ro igba to ba de be won kan gbo lo won ko yen ni omo ologo
lo kon set won be lowo awon mo de won tin ka awon kuro nbe or moto won de lo ta awon ile to pada tun gugu won daro de won se mu gugu nbe ko si ijoba ibile ko ri ijoba local government to fe se si ijoba state ngba ta won na wa nbe ti won wa to ran won e lo ra nkan wa bayi fun mi lodo lagbaja igba ti mo ngbe ni oju na leko ni mo ti ra risa gbogbo awon alagbara orile ede ti won ran awon oto ma ran awon security e lo kogbo wa cocaine gbogbo e kini kan lo awon boys e kon ko in the streets yes se wa ro pe awon omo yen ma jo won lojumo ni ashi ba won na wa se be the same thing na jo wa the same club so ye yin si so emi gaga bi enikan emi nbe olorun fun iyipada mo nbe olorun fun iyipada orile ede yi esa atrocity ti poju atrocity ti poju atrocity ti poju atrocity ti poju ninu ijo ninu ija se bi ti igboro en to nsele ninu ijo koja ti igboro sa Jesus omo okunrin kan o ni problem ohun ati afesona e won nija o lo church kan church yen popular ni Ikosi Road church yen is a very popular church awon petiraska yen na ni o omo okunrin wa sodo wa pe ohun o mo risin ti afesona won yen o fi fe ohun o la afesona won yen o tun pada o lo o ma lo sawon island club awon club nlala ni koyi ni vi lawon club ni leki pe o lo fun ma se show abora le wowo awon olowo yan ma and strip nice stripping nice stripping yes well, ko de loruko gan ohun de lowo awon eyan de mo ohun ngba ta wa soro wa ngba church wo lo lo o daruko church yan mi fe toruko church yan sita kini mo fe fayo sa o wa soro de bi kan sa o ni se mo mo pe ninu church sa o ni won ta cocaine Jesus ninu church to un so yi Jesus mo ni laarin awon choir ninu choir gangan o lo mo church yen lo nje o ni awon ta cocaine ninu church yen ha oruko pastor yen o de je ni to loruko gan ni orilede ebi ma wo pastor yen bi omo olorun ni lọ́nà kò sí mẹ́ẹ̀ ní kò sí níbi gt bank ẹ church yẹn tá a bá ti gba kudirato abiola way jáde sí kò sí jáde sí ọjọ́ tẹ seven up ó ní nínú kwaya ó ní wọ́n ń ta cocaine Jesus Christ ó ní bẹ́ẹ̀ lòun lọ mo ní sóòrí church mi lọ ni ó láwọn kan lọ bí club náà ni tẹ gbọ́ kéèyàn sọ pé òun lọ church bí club nígbà tó ọmọkùnrin sọrọ ẹrú bà mí Jesus mo wá sọ fún arákùnrin yẹn pé mo ní wá ọmọ tó fẹ́fẹ́ tó ti wọnú ayé padà lẹ́yìn ẹ̀ nínú òróbìnrin mi ni. Ọlọ́run ọba o káì ìmọ̀ wọlé ìjọ. Ó sọ ọ̀rọ̀ yẹn ẹ̀rú bà mí ó ní nínú kwaya sá ó ní àwọn máa ń ta cocaine ó ní àwọn máa ń ta cocaine nínú kwaya. Ẹ sà ẹ wá ní kí àwọn ènìyàn kọ́ má dìdàkudà ń gbòòrò ẹ ní kí ló má dàrò nígbà tọ́pọ̀lọpọ̀ ti mọ tó ń ṣẹlẹ̀ nínú ìjọ nígbà tọ́pọ̀lọpọ̀ táṣìírí ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors àwa prophet tú sí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ lọ́wọ́ ẹ wá ní kọ́ má dìdàkudà. ọ̀rọ̀ ẹnu wa wo náà fẹ́ gbọ́ mọ́ ìwàásù wo lẹ fẹ́ ṣe fáwọn ilé ilé ìgbé orí ọmọ yẹn dáńtọ́ ẹ̀ṣẹ̀ gé sáà orí ọmọ yẹn ló fresh lọ́wọ́ ẹ̀ ọmọ kékeré ló tẹ̀ṣẹ̀ gé ìkúṣímọ̀ yìí lábẹ́òkúta orí ọmọ tẹ̀ṣẹ̀ gé ni the same abẹ́òkúta náà ni tọkọtìyàwó kan ti pa gẹ́ẹ̀ kan tó wá sọ́dọ̀ wọn tó kó sínú kúlà the same abẹ́òkúta làwọn ọmọ mẹ́ta náà náà ti gbé girlfriend wọn tó ń gé tó ń forí ẹ̀ jó nǹkan kan wọ́n ṣẹ̀ capture ilé ni ní last week nsìn orí ọmọ yẹn ló fresh lọ́wọ́ ẹ̀ sáà ló tuntun ọmọ kékeré ló kàn jí ọmọ ìbá wọn pásọ wà lábẹ́òkúta lọ́hùn. Yes, àwọn clergy pọ̀ ibẹ̀ lóyún ìgbàgbọ́ ti bẹ̀rẹ̀ sa ibẹ̀ ni ìgbàgbọ́ ti bẹ̀rẹ̀ náà. Wọ́n ṣe dìde fún ìsọjí
won se dide bi 419 inu hotel governor kan lo ti ka won 419 laipe ina ya bi se conference ni waju library of Obasanjo former governor kan to ba rin every time won capture awon mo bi 30 ton lo se yawo olorun se award ki le ni to lo hotel na je bi ko jo bi yawo na ni ki na eni to kowo ilu je se ki se yawo ni yawo na ni sir o so gate hotel the ghost town ohun to dun mi lori lede ni pe ko si otito a ma won yawo but a ma won to kowo ilu je awon to kowo ilu je lo ma won yawo awon gangan ni oba baba yawo even governor ogun state nsin won lo ti se yawo ri ni kekere many years ago America se ti mo won ni case en won bo mo le ni o de so fun won si mo godo lo second time excuse sir yes sir e wo olorun revival olorun ti bere eje ka ma wo film emi fe so ti oluwa so fun awon eniyan